Mo kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn paramount rulers. Àwọn paramount rulers làwọn tá à ń pè ní àwọn ọba tí wọ́n ń fi ọba jẹ tán lágbára bẹ́ẹ̀. Tèmi náà wà nínú wọn. Olódùmarè, ọba àjíkí, ọlọ́run àwọn baba wa, òun ni ó rán mi sí gbogbo ọba. N tó dẹ̀ ní kí n bá wọn sọ òun ni wípé òun lọ́ba o, òun ni kábíyèsí, òun ni òun fi ọba àwa ọba yìí, òun lòun fi wá jẹ. Òun lòun yàn wá látọ̀run ká di ọba. Táwọn èèyàn bá ṣẹ̀ wá rí pé èèyàn dọba, wọ́n ṣẹ̀ rí láyé, ṣùgbọ́n ọlọ́run ọba ti yàn wá látọ̀run. Ó ní àwa ni àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kán jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà. Orúkọ ọlọ́run ti wà lára gbogbo ọba, ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tí wọ́n bá ń kí ọba ní kábíyèsí, òun ni ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí ọlọ́run. Táwọn èèyàn bá ń wá ọlọ́run, kán wọ palace lọ, kán lọ bá ọba wọn. Ṣùgbọ́n lẹ́yìn nǹkan tí mo sọ yìí, nípa Olódùmarè ní kí n sọ fún yín pẹ́yìn làrólé òun, kẹ́ ẹ sì má bọ̀rìṣà mọ́. Mi ì fọ́ọ̀sì ẹnì kankan, ẹni tó bá fẹ́ bọ̀rìṣà kó lọ́ọ́ máa bọ̀rìṣà tiẹ̀. Èmi ń gbọ́lọ́run ga, màá sì máa ní kí wọ́n má bọ̀rìṣà. Ẹ̀yin náà ẹ lè sọ fún àwọn èèyàn kán máa bọ òrìṣà, kán má sìn ọlọ́run mọ́. Bó bá sì wù yín kẹ́ ẹ ní kí wọ́n máa bọ òrìṣà, kí wọ́n sì máa sìn ọlọ́run. Ṣùgbọ́n ní ti tèmi o, gẹ́gẹ́ bí àrólé Olódùmarè, Olódùmarè nìkan ni mo ń gbé ga. N tí ọlọ́run Olódùmarè náà dẹ̀ sọ fún ọlọ́run àwa Yorùbá, ọlọ́run àwọn baba ńlá wa yín tó sọ ní wípé kí n sọ fún yín pẹ̀lú ìkìlọ̀ wípé kí ọba Yorùbá kó má fi orúkọ òun tó ń bẹ lára wọn ká má fi bọ òrìṣà mọ́. Èmi gbọ́dọ̀ máa sọ eléyìí. Ẹ̀yin bàbá wa, pàápàá ẹ̀yin bàbá wa tẹ́ ti pẹ́ lórí oyè, bàbá Àwùjalẹ̀, ẹ ti mòótọ́ o, ẹ sì mọ̀ pé Ọlọ́run ni kábíyèsí, ẹ sì mọ̀ pé Ọlọ́run ló. Àwa náà ń gbàdúrà, ẹ ti di over 60 years lórí oyè. Ó bá wù yín tẹ́ bá lè sọ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ̀yin náà àrólé Ọlọ́run ni. Bàbá wa Akíolú lÉkòó, bàbá Akíolú, mo ti mọ̀ gbogbo ìgbà lẹ máa ń sọ pé táwọn bá pè yín kábíyèsí, ẹ dá padà ẹ ní kábíyèsí Ọlọ́run. Mo mọ̀ pé ẹ ti mòótọ́ o, ẹ̀yin bàbá ẹ ti mòótọ́. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mòótọ́, ẹ sọ fáyé, ẹ jẹ́ kí Olódùmarè túbọ̀ máa gbéga, kí àṣẹ máa wà lórí ilẹ̀. Ọlọ́run máa ń gba ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ o. Gbogbo ọba ni bàbá ìlú wọn, àwọn náà bí gbogbo ọmọ tó wà nílùú wọn. Tí wọ́n bá ní wọ́n ń gbẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, ẹ̀ṣẹ̀ tó bá ìlú yẹn bá ṣẹ̀, wọ́n ń gbà á wò lára àwọn ọmọ ìlú. Tèmi ó sọ fún yín òun ní pé ọba kò gbọdọ̀ máa bọ òrìṣà. Ẹ̀yin náà lè sọ fáwọn èèyàn, ìwọ ọba tó bá fẹ́ máa gbórìṣà ga, o lè máa sọ fáwọn èèyàn náà pé kò síjà. Mi ì fọ́ọ̀sì ẹnì kankan, mi ì gbọ́bẹ sí yàn lọ́rùn. Ọ̀rọ̀ ni mò ń sọ, ẹ má jẹ́ kọ́rọ̀ mi dùn yín. Tí nǹkan tẹ́ ń ṣe ò bá tì yín lójú, kò yẹ kọ́rọ̀ mi dùn yín. Ẹ má bọ òrìṣà mọ́. Tán bá ní ajọ́mọ Odùduwà, ẹ mọ̀ pé Odùduwà ò bọ òrìṣà kan o. Tẹ́ ẹ bá fún mi ló òrìṣà tó Odùduwà bọ, màá fi Ọlọ́run sílẹ̀, màá fi Olódùmarè sílẹ̀, òrìṣà yẹn ni màá máa bọ. Nítorí kò sí ẹlòmíì tí Odùduwà sìn tàbí tó bọ àfi Olódùmarè ọba.